Adéwùnmí Àdùkẹ́ ooo, aya Ìlọrí ìwọ ni mò ń kìlọ̀ ní ooo. Ọmọ Adélékè ní ló ń ṣọjọ́ mi rẹ̀. Mo ní bó bá ń bẹ nílé òwòde, ẹ̀yìn ìkùndé ló bá wà kó ọ̀dẹ̀dẹ̀. Ọmọ Adálé kòkò ló ń kórì rẹ̀, èmi ò kórì rẹ̀ síbi rárá ooo. Òní tí ṣọjọ́ bí rẹ̀ ni mo ní ń wá kí ọ. Mo ní kìlù ti fún ẹ jẹ́ ká máa kọ́ mọ́ lọ́jọ́ bí ó. Àdùkẹ́ ṣọdún ayọ̀ á níbi ronú. Àdùkẹ́ ṣọdún ayọ̀ o ẹni bí ronú o. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ rẹ o. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ rẹ o. Àdùkẹ́ ṣọdún ayọ̀ ẹni bí ronú. Amọ́láwọ̀ ni mo ń kí o. Ìbàdí àwọn agùntàṣọ lò lè mí kí o jàre. Làtífátù aya Ìlọrí o. Ọmọ alájọ bí o. Akéwì tí fẹ̀nù kàn ní. Amúlòdùn ni wọ́n òṣèré tíátà ló jẹ́. Atọ́mọ ọlọ́gbọ́n atọ́nilédè ni. Àdùkẹ́ máa ń gbẹ́sẹ̀ nìkan kan. Mo lè ní ló ń ṣọjọ́ tàbí ẹ sáyé o. Èmi bẹ́ẹ̀ wúre fún àmọ́ lórí rẹ o. Orí rẹ ò ní burú bí eégún ti ń léwèrè. Mo ní ẹlẹ́dàá rẹ ò ní dábọ̀dé. Àdùkẹ́ o. Èmi máa rí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìsẹ́yìn òrò ọmọ Abẹ́dímọ́ kan. Ìsẹ́yìn ooo, ọmọ òdì ń ké yánmúyánmú o, ọmọ òdì ń bí námúnámú. Àdùkẹ́ ooo, mo nílò àwọn bàbá rẹ ooo. Káàsà, ọmọ Ẹgbẹ́dímọ́ kan, ọmọ asẹ́tí mọ̀mí tó dára. Ìlú ẹ̀yẹ kìkẹ̀gẹ̀ kìkì àpọ́nlé, ibi ojú ti bú ní tójú ẹnu lọ. Bèrè kó o tó wọ̀ ọ́ níbi déwé pákí tí ń jẹ́ àríyẹ̀kẹ́. Tí pòpòrò ọ̀kà ń jẹ́ bẹ̀lẹ́wò, igi oko ń jẹ́ olúwẹ̀rán. Tágbàdo òjò ń jẹ́ tọ̀pábọ̀dí. Ẹni tó bá fáṣọ àtàtà nílẹ̀ Yorùbá ẹni ó kọrí sí sẹ́yìn o. Níbi tí wọ́n ti ń hun gidi nínú aṣọ. Òṣì onítàsẹ́yìn kó má naṣọ òfì lẹ́ẹ̀dẹ̀. Ẹni bá fẹ́ rán ìjà kó kọrí sàṣàbàrí. Ẹni bá fẹ́ tèrè ẹni ó máa bọ̀ ní Ẹgbẹ́dímọ́ kan. Bí o bá ṣe gègé ọ̀tẹ̀ ẹ mú tasẹ́yìn kúrò níbẹ̀. Bó bá dọjọ́ yàrá kẹ́ẹ̀rán ní Ẹgbẹ́dímọ́ kan. Mo ní bó bá dọjọ́ ààrẹ rán ní Ẹgbẹ́dímọ́ kan. Ẹ̀yin lọ́mọ ròtò ń jó ròtò ń yọ̀. Ọmọ rò kan tó ń kú yànmọ̀yànmọ̀ lórí ọ̀parun. Ogun kan ò jàjàjàjàjàjà kókó ló sẹ́yìn rí. Ọmọ Ẹgbẹ́dímọ́ kan ní ń borí ogun kógun. Àṣe iṣẹ́ àmọ́dún ọgbọ́n ayọ̀ ló máa ṣe.